mẹ́wàá mọ̀ ń ṣẹlẹ̀. Mo bá bọ́ sórí ayélujára, ṣé èso ni mo bá rí sítórì àwọn kan ń bẹ̀. Wọ́n ní arákùnrin ọlẹ́nu obìnrin ní sọ di ajé. Wọ́n wá ní gbogbo ọ̀rẹ́bìnrin tí ọkọ bá ti ní pátápátá, wọ́n níyàwó mọ́ náà sí tí ìsì ìṣe kíni tí ìfi ṣe ìbínú. Wọ́n ní gbogbo ìgbà tí wọ́n bá kódà wọ́n ní bẹ́ẹ̀ lómi ìgbọ̀n ò bá fẹ́ gbà, wọ́n ní arábìnrin ni ó sọ pé kí ló dé ẹ fi ẹ ṣe tí ó tún ṣe tí yín ló mọ̀ wò pé ìyàwó wọn ló sì wá bá mi sọ̀rọ̀ o. Èmi ni tí tòótọ́. Wọ́n ní yóò gbalé fún obìnrin, yóò fi mọ́tò tẹ́ǹdì nígbà ó bá lọ ọbẹ̀ torí pé ó mọ̀ sùn wọ́n lóyún. Ọ̀sán kan òru kan lóyún ó kàn déédéé wálẹ̀ lára wọn yẹn. Tó bá sì ti lo ohun tí ó lò tán lára wọn, wọ́n ní wọn ò tún régún tí ń jàjìkẹ́ rẹ̀ mọ́. Ìbéèrè mi àkọ́kọ́ wá ní ṣebí ìyàwó ni tí ń sọ̀pọ́ọ̀tì ọkọ rẹ̀, ẹ̀bí side chick níbí tó jẹ́ wípé ọkọ ọlọ́kọ níyàn lálẹ́, àbẹ́bí ọkọ tí ń lù wọ́n tí ń fi ń sọ̀rọ̀ ajé. Ṣẹ́rú ń kálukú náà ni ó kẹsàn. Side chick ó ti kó ti ẹnu. Ìyàwó tó mọ̀ pé ọkọ ń fi àwọn obìnrin ọlẹ́nu wọn ṣoṣólẹ̀, òun náà kò tiẹ̀. Ṣé ẹ wá rí ọkọ tí ń wá lù wọ́n náà, òun náà kẹsàn tiẹ̀. Ọ̀nà tó ń kálukú kàn gbà kú ń ló sọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ má gbàgbé wípé àwọn side chick tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, hàn kan náà ni ó fi hàn sílé o. Who knows? Bóyá ọlẹ́nu wọn nìkan ni ẹni kan ń lò. Bóyá nǹkan míì tún wà tí ó tẹ̀yìn rẹ̀ yọ lẹ́yìn ìgbà tó bá lò tán, ta ló mọ̀? Bóyá irú wọn ò padà tiẹ̀ tún sábíyamọ mọ́ láyé, bóyá wọn ò ní padà sábíyamọ, ta ló mọ̀? Bóyá irú wọn ò tún padà tiẹ̀ bọ́n lọ́lá láyé, bóyá gbogbo ohun tí wọ́n sì ní náà nù náà ti gbà lọ lára wọn, ta ló mọ̀? Ìdí nì tó ń kálukú ó fi ṣe kíni tí ó fi sọ̀wọ́ agbéjẹ́mọ́wọ́. Sórí wọ ìyàwó náà tẹ́jọ́ ń pa tẹ́jọ́ ń de, mọ́ lè rò pé ọ lè lọ scot free o. Ọ kẹsàn-án wà rẹ̀, ọkọ rẹ̀ náà sì kò tiẹ̀. Ṣùgbọ́n ẹjẹ́ á máa dẹ̀ díẹ̀díẹ̀. Ṣé ẹ tiẹ̀ tún wá rí ibi tẹ́mi tún wá rò lọ ni wípé bóyá tán bá ti ẹ lù wọ́n náà díẹ̀díẹ̀ báwọn. Àwọn association of my hard work pays. My hard work pay. Tẹ́mọ̀ wò pé sọ́jà tí ń tà náà lélẹ́yìí náà ń tà, duplex mọ̀ ló ti là mọ́lẹ̀ yìí. Sọ́jà tí ń tà lélẹ́yìí náà ń tà, mansion mọ̀ ló ti là mọ́lẹ̀ yìí. Láàárín oṣù mẹ́tò mọ̀ ti ra mọ́tò méjì. Bóyá àṣírí wọn ò mọ tú náà, àsìkò tó náà nù tí wọn ò mọ kéèta. Nígbà wọn bá ìlú bíi mélòó nù wọn. Àwọn tó jẹ́ wípé wọ́n ti sọ àwọn tó jẹ́ wípé àwọn tán kan lẹ́ ń ṣiṣẹ́ lọ́nà tó tọ́, wọ́n ti sún ọ́n dá láìmọ̀ ṣe mọ́. Ẹlòmíì ti fẹ́ wọ depression ní àtàrí wípé iṣẹ́ tí mò ń ṣe náà lágbájá ṣe ó ti sílé bí ó ti ra mọ́tò ń bẹ̀. Ilẹ̀ lèmi ò sì tí ì ránú rẹ̀ yìí. Bóyá wọn ò ṣe kíni, bóyá wọn náà ò mọ̀ wípé èèyàn ò ṣe kò ṣeé ṣe.